Àjàyí orí rẹ̀ àfiré ni lọ́jọ́ gbogbo. Alájò tá máa dá gọ́jọ̀gọ́jọ̀ ọdún rẹ̀ lóde o. Màmá Samuel orí rẹ̀ ò ní burú. Màmá Ezekiel ìṣẹ̀dá rẹ̀ ò ní gbàbọ̀dé. Màmá Abigail àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Orí wọn ò dáṣẹ́ ara mi jẹ́ o. Àǹtí rẹ̀ ló ní wá bóun kẹ́ni yìí. Ẹni ẹyẹ ẹni àpọ́nlé tí ń ṣọjọ́ bí lónìí o. Ó ní bàbá ń sọ̀rọ̀ nípa ìfẹ́. Olónífẹ́ ọmọ ènìyàn ni. Ó láfúnni má wo bẹ́ẹ̀ ni. Olóníwà rẹ̀lẹ̀ ni. Ó lẹ́ni tó ṣe é fọkàn tán ni. Ó wá ní kí ọbí ológun ẹrù o. Elizabeth wọ́n ní kí ọbí ọlọ́gbọ́n ìwọ̀fà. Wọ́n ní kí ọbí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́ o. Wọ́n ní ń bọ̀ délù Ondo tí ń ṣe lé bàbá tó bí ọlọ́mọ. Lẹ́ ọmọ Ondo ẹ kí mo gún o. Èjì rí ń gbé níyìn o. Ará yìí lágbẹ̀dẹ ọmọ Àwórì tún ríran. Ondo ọmọ arẹ́yìn jẹjẹ ogún o. Ondo bẹ́ẹ̀ bá lẹ́yìn oníjàjà mọ́. Ọ̀jàjà ni wọ́n máa pe yín bó bá dọ̀la. Ondo kan ìlà méjì. Ondo méjì ìlà mẹ́rin. Ondo mẹ́ta ìlà mẹ́fà. Ondo ẹ̀ kí mo gún o. Ará ìlágbẹ̀dẹ ọmọ Àwórì tún ríran. Alágbẹ̀dẹ kan ò jẹ́ gbowó là lọ́wọ́ ẹ̀yìn. Wọ́n pè dálẹ̀ kó má lọ ni. Ọmọ rọ́wọ́rọ́wọ́ rọ́wọ́ o. Ọjọ́ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́rọ́. Tọlọ́kọ́ taládàá ni yóò máa sọ lọ́nà oko. Ọmọ fínà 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 o. Ọjọ́ alágbẹ̀dẹ ò bá ríná fi. Wọ́n lè jí gbọ̀kan èjì gbàdá nílé bàbá tó bí ọlọ́mọ. Ire ni wọ́n ti ń bọ̀ ló bá mọ́kọ́ wá. Èmi náà níbọ̀ mú ṣùgbọ́n wá lágbẹ̀dẹ. Ọmọ Ondo ẹ̀ kí mo gún o. Elizabeth o. Orí àǹtí rẹ̀ ni mo fárí apá kan dáta apá kan sí i. Torẹ́yẹ òkúkú kí n fapá kan fò o. Ó ní ń bọ̀ délé màmá tó bí ọlọ́mọ l'Ogere Remo. Lẹ́ ọmọ àdúró dọ́ba lóhùn lóde Remo. Ọmọ amúgbálábúwò. Mẹ́bí wọ́n lọ máa amúgbálábúwò tó ní kèrò yà wá wò. Ìwọ lọ máa jí ní kùtùkùtù pínlẹ̀ ọ̀rọ̀. Ọmọ abóyìnbó wọ̀lú o. Ọmọ orò ajẹbẹpẹ́rì. Ọmọ akáṣọ sílẹ̀ kẹrù ó bọ́ lọ́ṣẹ. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ eré níwà. Mẹ́bí mo bá wù Jẹ̀bú àwọn onírẹ̀ ní wíníwíní o. Olúwa ṣeun mo ní o mọ̀ gbóhùn ẹnu mi. Bóhùn Jẹ̀bú àwọn onírẹ̀ ní wíníwíní. Bó bá wù Jẹ̀bú àfẹ́ní rẹ̀ tó kù ṣọdún alágẹmọ. Ọmọ alágẹmọ àbíjó wíníwíní. Ọ̀yá wọn nílùú Ekiti o. Ayọ̀ olúmú ìwà Àjàyí o. Àǹtí rẹ̀ ní ń bọ̀ délé ọkọ tó fẹ́ ọ láya. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Aya Ekiti kété o. Aya wọn nílùú Ekiti. Ọkọ rẹ̀ lọmọ wá. Ọmọ ẹkùn. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ olókè tí ń ka mọ́tò láyà. Ọmọ asapátá dòwó. Ọmọ aṣọ òkúta dọ̀rọ̀. Lọ́pọ̀ kílé ọkọ tó fẹ́ ọ láya. Ọmọ olókè mẹ́rìndínlógún o. Mẹ́rin àdúróbọ. Mẹ́rin abẹ́rẹ́ bọ. Mẹ́rin àkúnlẹ̀ bọ. Ọ̀kan làábọ̀ tá ò gbọ́dọ̀ gòdò. Ọ̀kan làábọ̀ tá ò gbọ́dọ̀ rodò. Ọ̀kan sunkún òtútù. Ọ̀kan sunkún ooru. Ọkọ rẹ̀ lọ́mọ alọ́yẹ mọ́ọ̀yìn o. Òun lọ́ máa ṣọyẹ́ ṣòru nílé ọkọ tó fẹ́ ọ láya. Elizabeth Olúwaṣeun Àjàyí oṣọdún oníná kò ní já ṣe mọ́ fún ọ. Láṣẹ Lédùmarè ọba. Àǹtí rẹ̀ ní ń kí ọ. Ó ní ń kí ọ. Ó ní ń gẹ ọ. Ó wá ní ṣàdúrà fún ọ. Elizabeth o. Ìwọ tó ṣọdún òní ó tún ṣe mí sí láṣẹ àdáni wáyé. Ó lọ́rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún o. Onírẹ̀ lójú ogbó rí. Olójú rẹ̀ ò ní ríbi. Ó ní kò sí bó ti wù kó pẹ́ láyé tó. Ó ní mo sáré ọmọ láṣẹ àdáni wáyé. Ó lọ́kọ̀ ò ní kú mọ́ lórí o. Oníṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́. Ó láfún níní ọ́. Ó wá ní padà ta tọrọ jẹ
láṣẹlẹ́dùmarè ọba olókè òkè lọ́wọ́ fún ní gbé o olóònírẹ̀lẹ̀ nígbà kankan iwájú oríire ẹ̀yìn oríire ọ̀tún oríire òsì oríire ire gbogbo yóò túbọ̀ jọ sínú ilé rẹ̀ àǹtí rẹ̀ níwòye àmọ́dún o.